Ìbà o Olódùmarè, ọba tó lànà, ọba tó lòní, ọba tó lọ́la, ọba tó ní ọjọ́ gbogbo. Olódùmarè ìbà rẹ. Olódùmarè ọba àwọn ọba, ọba ẹ̀là funfun gbò, ọba títí ayé lọ gbére. Òpítìbìrí, ọba tí ń pọjọ́ kúdà. Ifá ní ogbè bàràdá tán, tẹlẹ́gàn ló kù. Ifá sohun gbogbo tán, ó kù tẹlẹ́nu. Adífá fún Olódùmarè ọba, àtẹnilẹ́gẹ́lẹ́gẹ́ forí tagbéjì omi. Àrà tó bá wo Olódùmarè ọba ní dá, adá dúdú, adá pupa, adá funfun, amú àyìnrín afi pẹ̀lú ẹ̀. Àrà tó wo Olódùmarè ọba ní dá. Ọmọ Yorùbá ni mí, ẹ jẹ́ á tú yáyá, ká tú yàyà, ká wá síbi ọdún ọlọ́jọ́ èyí tí ó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, tí ọba wa kábíyèsí Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn